ọ̀pọ̀lọpọ̀ òjò ti rọ̀ tílẹ̀ ti fi hàn. Mo dúpẹ́ pé Ọlọ́run fún mi ní àlàáfíà, okun àti agbára tí mo tún wà láyé. Bàbá tá a bá gbà tá a wọlé, a rí oríṣiríṣi àwọn aláwọ̀ funfun tí wọ́n wá ń kọ́ nípa àṣà àti ìṣe wa lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n nígbà tá a bá wò lórílẹ̀-èdè wa gan Nàìjíríà, ó fẹ́ẹ̀ tẹ̀ pé a ò mọ àǹfààní àṣà àti ìṣe wa kó ṣiṣẹ́ pàtàkì tó fún wa. Kí ni nǹkan ti ẹ̀ wò kó fa ìdíwẹ́ pé àwọn òbí gan láyé ẹ̀sìn wọn á sọ fún ọmọ tó bá sọ yorùbá báyìí bí ìgbà tó jẹ pé kò yẹ láwùjọ kò rò ìgbó ló gbọdọ wọn sọ ní wíwọ sọ wa ní ṣíṣe wa tó jẹ pé àṣà tí àwọn kan wá ń kọ ń là wá òde kò ṣe pàtàkì. Nǹkan tó dá gbogbo eléyìí sílẹ̀ òun ni àṣà àtọ̀húnìwà tó ń mú sí ọ̀dọ̀ wa àti ẹ̀sìn àtòkèrè wa àti gba ẹ̀sìn òkèrè láàyè àti gba àṣà ọ̀làjú là ń pè àmì wípé kì í ṣe ọ̀làjú. Ogun tó tí àwọn ẹlẹ́sìn òkèèrè tí wọ́n gbé sí ẹ̀sìn àti àṣà ìbílẹ̀ ló fà á. Àwọn tó láwọn ń ṣe ìpolongo ẹ̀sìn crusade gbogbo nǹkan tí wọ́n dá sí àwùjọ wa òun ló jẹ́ kí àwùjọ wa rí bó ti rí. Tí a bá ń láti tó ń ṣe a padà sí ẹsẹ̀ àárọ̀ a padà sínú ilé. Yorùbá sọ pé ilé ni àti kó mẹ́jọ mẹ́sàn-án òde. Àwùjọ tó bàjẹ́ inú ọ̀dẹ ló ti lọ. Inú ọ̀dẹ wa náà la padà sí ta bá fẹ́ tó ṣe. Kọ́mọ jí láàárọ̀ kó dọ̀bálẹ̀ bàbá mi káàárọ̀ káre àkàdé ọ̀pọ̀ ọmọ ṣàbí kó ke oríkì kí obìnrin náà jí láàárọ̀ kó ke ọkọ ẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ká máa wọ.